And it's because this man, in person of Chief Obafemi Awolowo, had the love of the citizen at heart. That is why he didn't even bother about restructuring, regional restructuring. His concern is how life could be better for everybody, most especially the Southwest. Most especially the Southwest. And along the line, some other part of the country, they were trying to copy what Awolowo was doing, what Baba Awolowo was trying to do that time. But look at it. The moment Baba Awolowo died, what happened to that vision? How many states now in this country that are practicing free education, free medical, free whatever? We don't have them any longer. But I can tell you categorically that we can still go back to it if we restructure this country along what we are proposing. That is sovereign state, sovereign nation, a situation whereby whereby each state will have their own autonomy. Now we are talking about some states. They said some states may not be able to fund themselves. I can tell you categorically that our nation is not poor. Our country is not poor. There is no any state that is poor in this country. The problem is leadership. And for instance, let's look at Ekiti State, because when it comes to the terms of allocation and internal revenue, we have some states that they are not too strong, like compared to what is happening in Lagos and some other states like River State and all the rest. But let's go to the states that seems that look like, oh, they don't have the capacity to stand alone. I can tell you, if we restructure this country today, those states, the governors will have their thinking cap on. We have several natural resources. I mean, enough. In every part of Nigeria. In every part of Nigeria. There's no any state you will get to today that you will not get enough natural resources that can sustain them. We have enough. A lot of... Okay. What are the major things we'll be able to put in place? You mean our organization? Yeah. Okay. That we are able to put in place. Okay. Like we have reached out to many leaders. Number one, we've reached out to, just like what I've said, we have reached out to all the ex-presidents and all the rest. And we just of recent, yes, just of recent, we finished 7 days fasting and prayer, in which we mobilize the entire nation as we gathered to join our group in prayer. So that we can the face of Almighty God. So that we can achieve this particular goal. And funny enough, the Muslims that are part of this group, they join us. Everybody, we did it. Everybody's affair. Yes, it is everybody's affair. Forward. So what are the next things that we should look forward to? Now we are seeking for the support of everybody, because as Yoruba we say, Orun Yabo. So what we are talking about is for every one of us. So we are seeking for the support of every person in this country to join hands together with us. Full support. I mean full support, to join hands together with us so that we can actualize this. You know, our government, at times they know what is good for us, but they will never do it. If there is much pressure on them, they will do it. We strongly believe that they are going to do this, but we need the cooperation of the citizenry. If we have the cooperation of the citizenry, we are going to, the government is going to do it. Say we appreciate the past leaders of this country. Yes, even the present. What were their response to your request? Okay, their response have been so good. Very, very okay. Very okay. You know, restructuring this country is not
what we can just wake up and say we want to do, we want to actualize. It's a gradual process. But the way the government is going about it, there is a kind of laxity on ground that shows that, oh, they are not ready for it. It's like they are not ready for it now. Probably they are saying, oh, we are not ripe for that. But I can tell you that we are ripe for, in fact, Nigeria is overdue for that. So, and that is why we are seeking for the full support of... Sir, is it from the present government or those that are, or the past leaders? Now, the present government, I can say the present government. The present government is ready for restructuring. I can confirm this. Yes, they are ready. The present government, they are ready for the restructuring of the country. I can confirm that. Yeah. Let me just chip in this. Okay, sir. The issue is this. We are still consulting our leaders. We are still consulting our leaders. The next step now after consultation is World Press Conference, whereby we will gather all our leaders together. And those in our overseas, we will move them in, everybody, call them, even foreign ambassador. It just have to be there. The reason is this, we don't want anybody to see this as a Yoruba agenda or President Bola Ahmed Tinubu agenda. No, it's national. We are talking about it's national restructuring. We are talking of national. We don't want any tribe to say this is Yoruba agenda, this is Bola Ahmed Tinubu. No. Our fẹ́ tribe kan dìde lẹ́ni kó sọ pé Yorùbá agenda ni àbí alárékérekè ni wọ́n àbí Bọ́lá Ahmed Tinubu ni no. Nínú ìrìn àjò yìí náà sà, àyíké àwọn ọkọ̀ ti ṣe nígbà tó táwọn ní ọtí pàtípà Nàìjíríà yìí lọ́yẹ̀ oṣù wa àfẹ́jáde àwọn èbò dìde àwọn Biafra dìde èyí náà lọ́rọ̀ àwọn Nnamdi nínú ọ̀nà táwọn Sunday Igboho náà wà bẹ́ẹ̀ àwọn mìíràn wà fẹ́kẹ́ ó jẹ́ tẹ́gun ó tó lè rà ní orílẹ̀-èdè ilé ṣe jẹ́ ẹ̀kọ́ sí wọn àwọn ti gbowó ṣe ẹ̀kọ́ sí wọn lórí ọ̀rọ̀ yìí àwọn ti Biafra ṣe ẹ̀kọ́ sí wọn èyí tó jẹ́ ààrẹ ọ̀gá abúlé Yorùbá náà àwọn náà lẹ́nu lè ṣe ẹ̀kọ́ sáwọn náà. Mo sọ fún yín pé kò sí àwọn agbẹnusọ ní Nàìjíríà tá a kàn sí bàbá Adébánjọ a kàn sí bàbá Fásọ̀rántì a kàn sí bàbá kò sí bàbá ò sí Nàìjíríà bọ̀dá a kàn sí kí ni wọ́n ti pe Ọ̀hánàṣe president tó kú yẹ a jọ sọ̀rọ̀ èmi pẹ̀lú wọn jọ sọ̀rọ̀ then àwọn Haúsá tẹ́lẹ̀ tó ń gbé flag jáde Haúsá protest Nàìjíríà ni. I can confidently tell you it was based on total destruction of Nigeria làwọn sọ ẹni pé wọ́n sọ̀rọ̀ Sahel wípé àwọn náà fẹ́ dá dúró bẹ́ẹ̀ tẹ́bá wo Sahel tó ń sọ ó comprise Niger ó comprise Mali ó comprise Burkina Faso ẹ̀dígàtẹ̀ anything now ẹgbẹ́ they are suffering country sovereign state under Sahel n táwọn ń sọ nìyẹn akọ̀wé sí gbogbo leader wọn àti imam àti sheikh wọn pátápátá including Sheikh Gumi. Ọlọ́run fún ní ìran ẹ̀mí ìgbàgbéláyìn níbo ní àpàlà yọrí sí láti inú ẹ̀mí wá. Wọ́n máa restructure Nàìjíríà ó sì máa dáa kò sí ọ̀nà mọ́ ẹ wo orílẹ̀-èdè àbóṣe ní nísìn ẹ wo bo Nàìjíríà àbóṣe nísìn bọ́ọ̀ bá ṣe nǹkan kan sí Nàìjíríà ṣé òbí á ṣe máa bá lọ ni ẹ̀yin náà ẹ wo Nàìjíríà ò lè máa lọ báyìí àti fún ọ ní better alternative ẹ̀ẹ́dẹ̀gbọ́ pé àwọn leader wa gbógun tiwa tó ń ta gbé dání because we reach out to everybody including the president, the vice president, the senate president, the speaker, the chief of defense staff, chief of army staff, chief of air staff, chief of the naval staff, the minister of defense, national security, call it anybody. We have the DHL receipt with us. Doctor, do you have anything to call? Any solution? So now, àwa tún tẹ̀síwájú lẹ́yìn tá a bá tẹ̀síwájú tán làwọn àṣẹṣẹ wá ṣe World Press Conference. World Press Conference làwọn sọ sí pé a ní di gbogbo support ọmọ Nàìjíríà pátápátá wọn wọ́n support wa fún program only alternative ok ṣé àwọn Nnamdi Kanu àwọn Yorùbá nation tó ń sọ pé wọn ò gbọdọ̀ gbọ́ wọn máa tì wọ́n mọ́lẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ni ok àwọn Igbo sọ̀rọ̀ Biafra nation ẹ̀ wọ́n bá ṣe pàǹpàǹpà ní cities ok àwọn Yorùbá nation tó lọ Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọ́n pa ń bẹ̀ ṣé mi lè sọ̀rọ̀ pé mo fara gbá nínú kíní Yorùbá nation tó ń ṣe tó kọjá ni èmi fara gbá èmi sọ openly ẹ tó bá jáde tó bá ní irọ́ kó jáde kó wá sọ èmi fara gbá ṣèbí ìgbà táwọn ń ṣe prógámù fún Sunday Igboho tá à ń gbàdúrà pé àwọn ọmọ wa tán kó sùkú jẹ́ kọ́lọ́run gbà wá o kí Sunday Igboho má kú ṣèbí DSS ní Ọ̀yọ́ state ṣe wọ́n invite mi sọ́fíìsì wọn pé kí ni kan náà tí mo ní fún Sunday Igboho mo wà lọ́fíìsì wọn láti 9 títí di 4
ní ṣebí mi ni mo sọ yìí nítorí ọ̀rọ̀ yẹn náà ni wọ́n ní kí ni connection síbẹ̀ ìgbà èmi lè sọ fún ọmọ nígbà Sunday Ìgbòho tẹ̀ ń wá Ìgbòho sà ó wà ní Kútọ́nù Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù làwọn gbé kiri kò dẹ̀ sílẹ̀ ọ̀kan tó ní kí n má convert èèyàn I have the program I have everything come to your state and see ìbàdàn tó lọ sọ́dọ̀ wọn náà wọ́n tún detain ọmọ mi láti 2 di 8 alẹ́ ṣebí Sunday Ìgbòho wà ń bẹ̀ ní Kútọ́nù prison yard wọ́n detain ọmọ mi wọ́n ní ọmọ mi torí pé ó fẹ́ ya Sunday ṣebí Sunday Ìgbòho wà láyé they can wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ó wà bẹ́ẹ̀ Sunday Ìgbòho ṣe dáadáa bẹ́ẹ̀ ó dẹ̀ dúró tọmọ ẹ tó bẹ́ẹ̀ fóònù yẹn about 250,000 naira Samsung ojú Sunday Ìgbòho náà ti fọmọ́lẹ̀ tán bàjẹ́ ní Kútọ́nù prison bẹ́ẹ̀ ni nígbà tó ń sọ pé ó sì kò fẹ́ kú so mi ò náà faragbá ṣé mi ò faragbá nígbà tí mo mọ̀ pé ìjà Yorùbá ló gbà tí n bá sọ pé wọ́n pa Yorùbá ilé mo mọ̀ bóyá èmi ló kàn lọ́la ni àbí tí wọ́n bá sọ pé wọ́n pa Yorùbá kò kàn wá ṣé mo mọ̀ bóyá èmi ló kàn lọ́la ṣèbí ìjà Yorùbá náà ni gbogbo wọn ń jà fún ẹni ọmọ kò ibi tó rìnà mọ ni kó kú èrì Sunday Igboho kó ni mo sọ bẹ́ẹ̀ pé nǹkan tí mo sọ irọ́ ni kó dẹ̀ tó bá sọ pé irọ́ ni ẹ jẹ́ ká filẹ̀ kọ́ lọ́run dájọ́ I was there it got to a stage Sunday wà bẹ́ẹ̀ mo ní okay ẹ release ọmọ mi ọmọ less than 22 years ẹ release ẹ ó ní exam ní Monday we are there on Friday ẹ detain èmi ẹlẹ́fẹ́ charge ẹ detain èmi kẹfọ́ ọmọ sílẹ̀ kó máa lọ I volunteer myself Sunday Igboho was there. ṣé bó jọ wa òun ló ń bẹ̀bẹ̀ fún ọmọ mi he try Sunday Igboho try òun ló bẹ̀bẹ̀ ọmọ yẹn dàgùn tẹ bá rí bí ibẹ̀ ẹ̀wọ̀n àwọn tó ń sọ pé ẹ̀wọ̀n òjọlé wọn ọmọ tẹ bá débẹ̀ ẹ̀yin kan ó kàánú ni kì í ṣe ibi tó yẹ kọ́ ọmọdé wà bí wà ọmọ yẹn dàgùn wá ni ṣe Sunday wà bẹ́ẹ̀. bàbá alákòótán o jẹ́ ká sọ pé tábà ti wà ní abẹ́ àkóónú United States of Nigeria kò ní síjà Yorùbá sì máa ṣe papọ̀ ta ló sọ fún mi pé Yorùbá ní ṣe papọ̀ ibi tí àwọn kan tá gbé dání ló máa fún alẹ́ àṣìṣe àwọn tó ń sọ̀rọ̀ tábàdé mọ Yorùbá kan tó takò wá ẹ sọ pé Wálé Ọlágúnjú sọ bẹ́ẹ̀ ibi tó rìnà mọ́ ni àní ká ti bi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ ṣé yóò tábà ṣe ẹni sùsà tábà ṣe sovereign country sovereign state ṣé Yorùbá ní ṣe papọ̀ ṣá ẹgbọ́n sá máa jà Yorùbá máa ṣe papọ̀ gbogbo Yorùbá a máa develop ilẹ̀ Yorùbá better than United States of America envy by other countries kí ni wọ́n ṣẹlẹ̀ àríkà kọ́kọ́ ṣe nǹkan kan náà èdè ìlà fún wa tẹ̀síwájú àwa ń pe àwọn ọba wa ló kàn báyìí bàbá wa kábíyèsí mo sì fìlà o kábíyèsí o bàbá wa Akíolú ẹ wá àwọn ọba yín jọ àwọn onírìṣà wà ń bẹ̀ ẹ jáde bàbá ẹ má wò wá nínà Àwùjalẹ̀ bàbá wa wà ń bẹ̀ Òṣèmọ̀wé wà ń bẹ̀ Dèjì Ọ̀fàkúrẹ́ wà ń bẹ̀ tó Àfọ̀njá gbogbo àwọn ọba wọ̀nyí àwọn emir gbogbogbò Sanusi emir Sokoto Sule Lamido kábíyèsí gbogbo ọba ilẹ̀ Nàìjíríà ẹ dìde àwọn òbí ọ̀fọ̀ Onitsha òbí ọ̀fọ̀ àkíní kan gbogbo wọn pátápátá kan so papọ̀ kí gbogbo wọn jáde àwọn bàbá wa Onitsha ẹ jáde Gani Adams lógun ọ̀fẹ́ ẹ jáde tí Yorùbá bá kúrò níbẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí wa tí ààrẹ yìí tó wà ń bẹ̀ tó bá kúrò mẹ́kì ló máa ṣẹlẹ̀ àwọn kan ní mo ń tàgẹ̀rẹ̀ mo fẹ́ gbé Tinubu kí mo lọ bẹ̀ wọ́n mọ iye ààrẹ tó ti pè mí tí mi lọ sọ́dọ̀ wọn ni àní tí ààrẹ yìí bá kúrò níbẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí náà Yorùbá ṣáǹsì wà lélẹ́yìí ṣáwọn sáfúlàní ò tún ní fìyà jẹ wá káàró dáadáa wọ́n ní mo lọ sí Àbújá ni kí ni mo ń wá káàkiri àní káàró Haúsá wà ń bẹ̀ wo ìyà tó jẹ wá ẹ wo ìyà tó jẹ Yorùbá ṣebí Yorùbá ti wà ń bẹ̀ nísìnyí àwọn Haúsá sì dákẹ́ tí wọ́n bá dé Tinubu kúrò ń bẹ̀ nísìnyí tán gba Haúsá síbẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Yorùbá ṣé wọ́n rò bẹ́ẹ̀. For the benefit of our viewers, let me just correct what you have said in the few ways. All right, sir. Thank you so much. kábíyèsí ẹ jáde o. So, What you have said, just okay, to summarize this. All right, what we are talking about is for cooperation. We are calling for the Talk cooperation. about your bus. We I are want you talking, to talk about we your, want mobilize your bus. all our kings. To come out now. This All restructuring. our kings Yes. across the country. All of you, our obas. ọ̀sìn fúlà kábíyèsí o. Kábíyèsí o. So, ó sọ̀rọ̀ ológun ọ̀fẹ́ ṣe Sunday àbíkẹ́ máa pè Gani Adams ààrẹ lógun ọ̀fẹ́ so jáde sọ̀rọ̀. we want everybody. This is a game. It's not meant for us alone. Everybody should be or involved. rather a cause. A cause. Yeah. In fact, that is the language.
this is a cause which is for everybody, and is for the betterment of this country. And is for the betterment of this country and for the generation to come. And that is why we lay emphasis on the birthing of a new nation, Yes. new generation. Yes. The new generation there focus on the youth. Youth. Àwọn Focus on the ọ̀dọ́. youth. So we are using this medium to call on our youth to come out to support us for this cause. And we said unified people. Unified people. Look at America today. America, 50 states, but they are one. It's 50. They are one country. Despite the fact they have autonomy states. And that is what is making America serving as a threat to every other nation in the world. Nigeria can be like that. No, we want Nigeria to be like that, better than that. In fact, we want Nigeria to be better than that. That is it. We are the giant of Africa. Yes. We want to become a role model. It's not just by mouth. This is what can make us to really be what we're supposed to be. So we are calling on everybody. And how can we achieve this? Is through total restructuring. Total and genuine. And genuine restructuring. Under the United States of Nigeria, USA. New name. We want to have a new name. We want to move the country forward. This new name is what will move the country forward. USA. Àti pẹ́ lójú kan. Àti pẹ́ ní làṣálẹ̀. And àti pẹ́ láginjù. That is it. Àti pẹ́ láginjù. Let me go back to Okay. Wòlíì ni o. Bẹ́ẹ̀ni. Tí ẹ̀dẹ̀ ní àwọn tí ẹ̀dẹ̀ jẹ́ bí akẹgbẹ́ dáadáa. Àwọn tí wọ́n jẹ́ àlùfáà, àwọn wòlíì, àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù náà. Ǹjẹ́ tí ẹ̀rí ṣàtàwọn àwọn ènìyàn náà. Àríṣà wọn ò ní choice láti gbà. Wọ́n mọ̀ pé iṣẹ́ prophet unto the nation ni mo ṣe. Àwọn wòlíì gidi tí wọ́n bá wà rooted in the Bible. Wọ́n mọ̀ pé iṣẹ́ prophet unto the nation ni mo ṣe. Prophet unto the nation ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wọn ò ní choice pé kán kíìsì. Torí wọ́n mọ̀ pé mi ì jẹ́ ààrẹ, mi ì jẹ́ gọ́vnà, mi ì jẹ́ kankan. Mi ò gbégbé no count me out. Èyí tí Olúwa fi àwọn kan mọ̀, àwọn wòlíì àgbà mọ̀ wípé ohun tí mò ń sọ ìrọ̀dọ̀. Kò sẹ́nibọ́dí à ń yáwó fi ṣe kínní ní mo sọ òpùlẹ̀ tó bá ní agbóhùn náà kó jáde. We don't. Torí pé àfẹ́ kan corrupt ẹ̀. Àti tó 12 million o. Àwọn ni àti tó 12 million o. Àti tó 12 to 15 o. Owó ti sùn. Owó ti sùn o. A ti kọ̀wé sí gbogbo àwọn ààrẹ àgbáyé. Ok, a kọ̀wé sí British Prime Minister pé ok, ẹ support kínní ìkórílẹ̀-èdè wa dáa. Ẹ má jẹ́ káwọn kan gbàbọ̀dé pé wọ́n fẹ́ gbógun ti Nàìjíríà. Bí ogun bá bẹ́ sí Nàìjíríà lẹ́nu, more than 50 million ọmọ Nàìjíríà ló máa sá lọ sílùú èbó. How would they accommodate them? Wọ́n ọ̀dẹ̀ fẹ́ gba ọmọ ẹ̀rú táwọn British Prime Minister gbé jáde lẹ́nu ẹ̀ tó wọ́n lè gbà wá. Kí ló dé tá a parapọ̀ ká tó orílẹ̀-èdè wa ṣe? We have a better country. Dídá wa la máa foríkorí. Ẹ ṣe nǹkan tá a fẹ́ nìyí. We have a protest letter nínú World Press Conference láti máa fún gbogbo àwọn leader ní template wa n ta fẹ́nu tó wà bẹ́ẹ̀ ni tẹ́ ṣe fún wa ni àá gbé fún wa àwa máa ṣe protest. Very very soon we are still consulting a dẹ̀ fẹ́ lọ ní àdúrà bíi 40 days now a ti fẹ́ gbàdúrà a fẹ́ special prayer for 40 days now àwa jáde àwa padà àwa mú ọjọ́ òun la fi ń bẹ àwọn kábíyèsí wa ń ṣe ẹ support kínní yìí orílẹ̀-èdè wa dáa I've been to Britain, I've been to France, kò sí ìlú yẹn ò dáa ju Nàìjíríà lọ kò dáa I've been there so dáa tó Nàìjíríà ni resources tá a wà ní táwọn òyìnbó bá ní wọ́n ju bẹ́ẹ̀ lọ a ní resources a dẹ̀ ní àwọn ọmọ tó rí wọn pé ọmọ Yorùbá wà ní gbogbo àgbáyé tí wọ́n máa we will move them down to Nigeria come and develop your country wọ́n ṣe dáadáa ok ẹ wo 400 story building tó wà ní Dubai ọmọ Yorùbá ẹgbẹ́ wa ló develop ẹ̀ òun ló design ẹ̀ and I spoke with him ó wà ní Dubai mo sọ fún mo ní ṣé ìwọ lè ṣe 1000 story building ó lè design for ó ní why not sir ó ní tó bá di sọ́sọ̀ Nàìjíríà tó bá pè òun àwa òun á ṣe kí ló dé a ní ọlọ́pọlọ pípé náà àwọn ọmọ wa wà ní overseas country ní our institution bẹ́ẹ̀ they perform better than àwọn òyìnbó lọ what we need is pé we should come together kàn gbàgbé ẹlẹ́yàmẹ̀yà tó ń búra wọn káàkiri ok ẹ àwọn onísìn this is my own stand
àwọn Ìgbò tó láwọn fẹ́ lọ àwọn Yorùbá tó fẹ́ lọ àwọn kan tí òye wọn rè bí bóyá mò ń takò Yorùbá why should I do that ṣé Ìgbò fẹ́ gbà mí sọ́dọ̀ ni sẹ́sọ́ fẹ́ gbà mí sọ́dọ̀ ni ẹ jẹ́ ká wo nǹkan nínú ẹ̀mí làwọn wo kínní a ṣe kínní títí àwọn pípì láwọn ọba ó dá ẹjẹ́ ká ṣèbí wọ́n ní ká wá wọ̀rọ̀ kan fi ṣàdáni èbí òwú àwọn àgbà ni ó dá ẹjẹ́ àgbà ilé ìwò àwọn bàbá ní òwò téèyàn bá ṣe lọ́dún mẹ́ta tí ò pé yàn kéèyàn fi sílẹ̀ ṣèbí ọmọ Yorùbá ló wà l'Amẹ́ríkà ó ti kọ́ pé obìnrin òyìnbó yìí ó lóyún oyún inú ẹ̀ ọmọ inú ẹ̀ ó ní brain tumor ó operate ẹ̀ ó gbọ́ ọmọ jáde ó yọ tumor jáde ó tún gbé padà wọ́n dẹ̀ bí ọmọ yẹn ṣe bọ́ ọmọ Yorùbá ni ẹ wo gbogbo hospital wa níbi tó yẹ pé gbogbo kíní hospital wa equipment wọn lò equipment wọn kó wa láti 1914 we will get all those things away get brand new ones síbẹ̀ tá ní àwọn ọmọ wa ò ní reason láti lọ sí overseas wọn ṣebí ẹ wo Dubai báyìí tí wọ́n deport àwọn èèyàn ẹ wo Libya ń bẹ̀ yẹn ṣé ìyà ló ń jẹ wá ni ṣé ìyà ló ń jẹ Nàìjíríà tó bẹ́ẹ̀ ni. Restructuring bẹ́ẹ̀ sọ ṣé kí ẹ gbé àkọ́fẹ́ pa orúkọ dà lásán èèyàn lè yí orúkọ padà. no oníkálukú ló máa decide gbogbo ẹ̀ yí orúkọ padà nìkan gọ́ọ̀nà kankan ló máa responsible it is government of the people by the people for the people gbogbo nǹkan tó máa ṣe gọ́ọ̀nà ni eléyìí tó ń sá lọ sí Àbújá tán ní wọn lọ gbowó yẹ kò sí mọ́ o resources tẹ bá níbẹ̀ yẹn ni àwọn leader wa lókè kan máa meet ní senate ni kí ni tẹ máa send sí federal that's all wọ́n máa development take effect from local government àwọn máa tọ́jú àwọn màmá yẹ grassroots development ni gbogbo nǹkan tá à ń sọ díẹ̀ we are talking of total and genuine restructuring orílẹ̀-èdè wọn gbọ́dọ̀ yí padà eléyìí tó ń lo mọ́tò 1914 tó ń lo kiri kan dáadáa ṣe ayé nìyẹn ni ẹ wọ ọmọ Nàìjíríà bí a ṣe ń jẹ wá there is no reason tí a gbọ́dọ̀ jẹ wá àwọn leader wa ló gbọ́dọ̀ foríko they just have to restructure Nigeria we have our own protest ti wá yàtọ̀ sí àwọn people yìí torí mo sọ fún wọn máa pa wọ́n ni eléyìí tó ń fẹ́ ṣe wọ́n tún pa wọ́n ni wọ́n máa pa wọ́n ni wọ́n rẹ́dì fún wọn ni wọ́n á ní wọn pé wọ́n fẹ́ overthrow gọ́ọ̀mẹ̀ntì Ifá ṣé Ifá fẹ́ kúrò ń bẹ́ẹ̀ ni Bọ́lá bẹ́ẹ̀ Tinubu Ifá Nàìjíríà ni o ẹ farabalẹ̀ o èmi ò gẹ̀rẹ́sì èmi ò gbé mọ́ra o èmi lèmi sọ ní Ifá èmi lèmi sọ ní Ifá mo sì wà ń bàdàn kan wá gbé mi màá sì ṣàlàyé tí mo sọ ní Ifá ìdí rèé o òun nìkan singularly ó ní kò sẹ́ni tó support ohun tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ṣe ààrẹ ó lóun lò náwó ní ìgbà kan rí tẹ́ bá wo ìgbà kan rí àwọn bàbá Ọbásanjọ́ wọ́n máa ń kọ lẹ́tà sí ààrẹ ni ààrẹ tó bá ti gbálabàla ṣe gbọ́ pé bàbá yìí kọ lẹ́tà ó ní a máa dìbò a máa wọlé ṣé wọ́n dìbò ṣé kò wọlé ó ní ẹgbẹ́ kìíní ọ̀hún wá èmi ló kàn wọ́n ti gbé fún Dantoso alilu Dantoso ẹ̀mí àbọ̀rọ̀gún ló fún ní Jagaban. bàbá ẹgbẹ́ mi máa fi kàn lé ó ní ẹ lọ fọkàn balẹ̀ àdìwálẹ̀ àgbéwálẹ̀ bàbá ò sì gbé wálẹ̀ bàbá ò sì yẹ. bàbá ìyẹn kí lè fẹ́ sọ. èmi ò rí ẹ sọ sí yẹ o mọ ohun tí wọ́n pè ní Ifá ni. àdìpàdé pín yẹn ṣe ọ̀pẹ̀lẹ̀ ní. Ifá tí ó bá jẹ́lẹ̀ Yorùbá àwọn bàbá wa wàdé irú ẹ̀dá wo ló ń sọ̀rọ̀ báyìí ẹ yẹ kó yé ẹ̀yin náà ẹ ṣe bọ́mọ Yorùbá ni. agbára kan bẹ́nu ẹ̀ ó ní ẹgbẹ́ kíndé ṣé wọ́n gbé fún gbogbo àwọn 40 candidate tó bá ti kọ̀tẹ́ ṣé wọ́n wálẹ̀ ṣé wọ́n sẹ́dá lẹ́sẹ̀kẹsẹ̀. agbára ọ̀nà ìlànà sọ yẹn o. èmi ò mọ̀rú agbára tó jẹ́ o bọ́tì agbára kan wà nínú ayé bàbá yẹn ok ó ní ẹgbẹ́ kí náà ṣé wọ́n gbé fún wọ́n gbé fún ó lọ́ọ́ máa dìbò náà máa wọlé ó sì wọlé. ẹ wá wò pé Ifá lọkùnrin. Ifá ni kí ni wọ́n pè ní Ifá authority ó ní agbára kan. ọ̀rọ̀kù ẹtikẹ́tì ẹ̀ lóyìnbó báyìí agbára Yorùbá. agbára Yorùbá ni bàbá yẹn ń lò Ifá ni Tinubu ti Ifá tí Nàìjíríà ń bọ̀ nìyẹn tó bá ti dé báyìí ẹ̀rù á máa ba gbogbo everybody Ifá ni èmi ò sọ bẹ́ẹ̀. ẹ bá láǹfààní nínú ìrìnàjò lọ inú pé kí Nàìjíríà lè bá dá káwà ní agbọ́n kan United States of Nigeria lágbára Ọlọ́run. ẹ wá pàdé Bọ́lá Tinubu èyí tó ní àwọn agbéwálẹ̀ tí wò ní gbéwálẹ̀ kí lè máa sọ fún lórí ẹ̀. sẹ́rí yẹ kò lè ṣeé ṣe torí ó wà nínú prophecy mi ó wà nínú prophecy mi pé epo wọn ò máa gbówó lé ní gbogbo ìgbà títí. ó wà nínú prophecy mi pé wọn ò máa gbé owó lówó epo títí ó wà ní prophecy mi 2021 2022 2023 kan lọ wò lórí net. ìdarí yìí ó ti wà. ó sì tún máa gbé owó lé so kò tí kankan tó lè ṣe ohun tí wọ́n ti hun sílẹ̀ ní tó ti wà ńlẹ̀ ṣé bá ti kú ní tó ń bá wọlé wọn máa yọ subsidy
but the only mistake tí ifá ṣe ni pé ó kàn débẹ̀ ọ̀tọ̀ tó kàn ṣe sọ́ni ó kàn yọ búra kò débẹ̀ kó wò ó wípé kí ló yẹ kán ṣe it's a mistake it's a gross mistake it's a bloody mistake in his part ṣẹ́gẹ̀tẹ̀ ó yẹ kó débẹ̀ kó wò ó bẹ́ẹ̀ ni so kábíyèsí o ẹ jáde ẹ sọ̀rọ̀ kábíyèsí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá àwọn ọlọ́kọ̀ àwọn abáṣọ kábíyèsí gbogbo ọba àtòdì ìsàní o àti ọ̀rọ̀gún ilé ìwà ìfẹ́ ni o àti gbogbo wọn pátápátá ọ̀rọ̀gún gbogbo wọn pátápátá bẹ́ẹ̀ ni àti bàbá kábíyèsí bóyá ẹ̀mí àwòfìwò ẹ̀mí àwòfìwò kó jáde ọ̀rẹ́ mi ni ẹ̀mí àwòfìwò èmi ò tí ì délé ẹ̀mí ò balẹ̀ akàn yíra lórí kó jáde kí wọ́n bá Bọ́lá rẹ̀ mẹ́tì pé the only chance Yorùbá ní rèé o the only chance Yorùbá ní rèé o kí wọ́n research on Nigeria based on sovereign country sovereign state under United States of Nigeria without any form of division that's all o ilé ìtàn pariwo pé 2027 yẹn kò sí kankan bẹ̀ tó bá ṣe lé 2027 ti dúró that's all. ẹni tó bá fẹ́ reach out sí wa o tó fẹ́ support wa kọ́ reach out sí Dr. Wole Adedaniel sọ̀rọ̀ fún ọ ní fóònù ẹ̀. If you want to reach out to us, the number you can call is 07031183738. Again, 07031183738. So anytime, any moment, you can put a call across, then we will discuss. ẹ bá Dr. Wole Adedaniel sọ̀rọ̀ òun náà ní kẹ́rì ṣàṣì ohun tá à ń sọ lọ́wọ́ tí wọ́n bá ṣe èmi sọ fún gbogbo ọmọ Yorùbá àti Nàìjíríà wọ́n máa ṣàdúrà fún títí láì it's the best solution. That's the only solution to lingering problem. We are talking about diversification of many generations. Yeah. We have provided the solution. wọ́n máa rí ni eléyìí táwọn kan sì ń sọ pé kíní kan tá ń sọ̀rọ̀ òye wọn ni tó bá di sọ́ọ̀sì Nàìjíríà ṣé Yorùbá ò ní papọ̀ ni ṣé Yorùbá ò ní ṣe papọ̀ ni. Even the entire nation. Hausa gan máa ṣọ ni. We become the. ṣebí corruption àti tribal sentiment ló jẹ́ káwọn èèyàn máa sọ pé àwọn fẹ́ lọ tí ò bá sí tribal sentiment tí ò sí corruption tí ò sí jàgàbàbà ká máa àwọn Fúlàní máa pa wá ṣé wọ́n á sọ pé wọ́n fẹ́ lọ ni it's all those rubbish tó wà náà jẹ́ ló jẹ́ káwọn kan láwọn fẹ́ lọ náà àwọn lọ́jọ́ wọn fẹ́ kúrò ń bẹ́ẹ̀ wọ́n ṣe ní sọ bẹ́ẹ̀ nígbà tí ìyà ti pọ̀ jù ìyà tó pọ̀ jù ní tí àwọn kan Fúlàní sọ pé àwọn ni bọ́ńtò tó fẹ́ máa rú lọ títí láéláé nígbà tó ṣẹlẹ̀ nìyẹn but tó ní state kankan bá dá dúró kò lè sí kò ní síjà wọ́n máa yín Yorùbá lógo ni Yorùbá ni wọ́n fún ní ọgbọ́n náà ọgbọ́n tó Ọlọ́run fún wa la fi jáde yẹn kàn ṣe kájẹ́ ká wò ẹ ṣe ta.